gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Maso Oyinbo gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ iléeṣẹ́ Prone ni wọ́n ṣe agbátẹrù abala tí a wà yìí. Mi ò lè sọ ọkọ tó ṣẹlẹ̀ ká tó bẹ̀rẹ̀. Èmi lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ó dáa. Olúwa ọlọ́jọ́ òní. Tèmi ni kò gbọ́, tèmi ni kò gbà. Tiwa ni ó gbà. Tèmi ni kò gbọ́. Ọ̀tọ̀ ní kẹ́ ẹ gbọ́, ọ̀tọ̀ ní kẹ́ ẹ má gbà. Ọlọ́run ọlọ́jọ́ òní. Ṣùgbọ́n tiwa ni kò gbà. Tèmi ni kí wò ní wa. Tiwa yàtọ̀ sí tèmi, tiwa yìí. Ó pọ̀. Ajú méjì lọ. Ajú mẹ́ta lọ. Ajú mẹ́rin lọ. Ajú márùn-ún lọ. Ọ̀kan ṣoṣo àràbà. Ọ̀kan ṣoṣo àràbà. Kò mí gbókì, kò mí tó kankan. mi igbó kìjikìji, ó ní èmi àtọ̀dá. Bíbélì gan sọ pé Èèyàn méjì àbí mẹ́ta. kò sọ pé nìkan. Mo jẹ́ nìkan. Ibi tí èèyàn méjì àbí mẹ́ta bá kóra wọn, àwa ajú méjì lọ. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ó yá. Tẹ́ bá ṣètò ìtẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà tẹ́ bá wà lọ́gọ́rùn-ún ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan nílẹ̀ ní Àbújá. Mo mọ̀ pé ìyẹn àràkún ni aṣọ gbági ṣùgbọ́n nílẹ̀ l'Àbújá tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tó bá jẹ́ pé ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lẹ lọ pẹ̀lú ẹgbàlẹ̀ l'Àbújá ní Àkúrẹ́. Tẹ́ bá ṣètò ìkẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ tẹ́ fi èdè míì kó èdè Yorùbá ṣúlẹ̀ ètò àfúnyín lọ́pọ̀ owó. Tẹ́ bá sọ tẹ́ ṣètò tẹ́ wà ní ẹgbẹ̀rún mẹ́wàá tẹ́ sì níbèrè lẹ̀ Ọlọ́run gbọ́ àníkẹ́ máa mú lọ. Ó dà. Ìyẹn náà dáa. Àmọ́ màá gbìyànjú láti gbégbá orókè níbí lénìí. Ó dáa. Ọlọ́run tiwa ni ó gbà. Ṣé rí kọ́lọ́run gbà fún wa. Kọ́lọ́run gbà fún mi. Ìlúmọ̀ọ́ká nìyí. Èèyàn tí èèyàn fi yọgàn láwùjọ nìyí. Ẹ ṣé púpọ̀. Ẹ fẹ́ràn mi, mo mọ̀ pé ẹ fẹ́ràn mi. Bẹ́ẹ̀ni. Mo mọ̀ èèyàn nílò láti sọ fún mi. Èmi mọ̀ pé ẹ fẹ́ràn mi. Bẹ́ẹ̀ni. Èmi náà fẹ́ràn yín gan. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé mo dúpẹ́. Èní dẹ̀ ni mo máa rí àrídájú bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi sí, bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi tó. Bẹ́ẹ̀ni. Lọ́nà wo? Pẹ̀lú ìṣe tí ẹ bá ṣe pẹ̀lú mi níbí lénìí. Ṣé mi ò ṣe dáadáa pẹ̀lú yín ni? Dáadáa náà lè máa ń ṣe pẹ̀lú mi o. Lẹ́yìn ká tó bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ ra àwọn alábàáṣiṣẹ́ mi. No, mo kàn. Bá mi yọ náà yẹn. Yé. Mi ò ṣe atótónu kankan mọ́. Ẹ jẹ́ ká máa bá ètò bọ̀. Bàbá mi, owó ṣì kìsì. Nǹkan tó wà ń bí. Ó ra o. Èmi ò ra jíwa gan àbọ̀. Odidi ni mo máa rà. Bẹ́ẹ̀ ni. Ó dáa. Fún àwọn tí wọ́n mọ̀ yín, tí wọ́n mọ̀kọ yín, tí wọ́n ní bàbá yìí tí lẹ́kọ̀ọ́ ló fẹ́ràn kó fẹ́ràn lẹ́kọ̀ọ́ kí ló kọ́ wọn gan-an kí ló kọ́ yín. Kazeem Adésọjí ọmọ Adéòtí ni orúkọ mi. Láti gbogbo ilẹ̀ tí wá. Ọmọ bíbí ìlú Òró ní ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara òní mo jẹ́. Òró. Bẹ́ẹ̀ ni lóòótọ́ ìpínlẹ̀ Èkó ni wọ́n bí mi sí ní ìbílẹ̀ Ìsàlẹ̀ Èkó. Níjọba ìbílẹ̀ Ìsàlẹ̀ Èkó. Ní ìjọba ìbílẹ̀ Ìsàlẹ̀ Èkó ni wọ́n bí mi sí ni wọ́n forí mi sọlẹ̀ sí. Ìsàlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni. Ìrẹsà lórí. Ní àdúgbò ibi tí wọ́n ń pè ní Ọ̀nàlà. Ọ̀nàlà. Bẹ́ẹ̀ ni. Ọ̀nà dẹ̀ máa là fún wa. Ọ̀nà ń ṣí ọ̀nà dẹ̀ máa ń là fún mi ni.
ọ̀nà sí ọ̀nà là ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mọ́ wà lẹ́ni o ojúmọ́ re ni ọ̀nà sí ọ̀nà là ojúmọ́ re ni. àmọ́ àwọn òbí mi òró so mi ò tí sọ nílé o. ayíkọ́ mọ̀ ó sì kì í sí. olúwa ọba àmọ́ ẹ jẹ́ máa bẹ́ tó bọ̀. ó dà o. inú yín ṣáà ń dùn. ó dẹ̀ dùn mí. ẹ nífẹ̀ẹ́ mi mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní. torí bínú yín ṣe ń dùn yẹn. inú mi kò dẹ̀ dùn mọ́ mi o. ẹ ṣáà jẹ́ ká máa bẹ́ tó bọ̀ kò sí wàhálà. ẹ̀yin èèyàn mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé òwe tí mo nífẹ̀ẹ́ lára òwe tí mo nífẹ̀ẹ́ jù sí ni ifá tó bá gbé ni là á gúnyán fún òòṣà tó bá gbé ni là á pa bí bọ. àwọn kan ń gbè wá tí wọ́n ń kì wá lẹ́yìn láti lè jẹ́ kí a máa ṣe nǹkan tá à ń ṣe yìí. lára wọn ni iléeṣẹ́ Prone. tẹ́ bá nílò láti fi owó ránṣẹ́ láti ibikíbi ní òkè òkun wá sílé Prone ni kẹ́ máa lò. kí ni ẹ nílò láti ṣe? kẹ́ gba Prone sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín, kẹ́ lo Máṣọ̀yìnbó gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé ló bá tán. kẹ́ bẹ̀rẹ̀ sí ń lò àwọn àǹfààní tó sodo sọ́dọ̀ wọn gan kò kéré. bí àpẹẹrẹ ẹ lè jẹ ìwé ọ̀fẹ́ ìrìnnà láti lọ síbikíbi tẹ́ bá fẹ́. ẹ lè jẹ ìwé pélébé ọ̀fẹ́ láti ra nǹkan tó bá wù yín ní ilé ìtajà ńláńlá káàkiri àgbáyé tẹ́ bá ń lo Prone láti lè fi owó ránṣẹ́ sí ilé. kí lẹ̀ ń dúró ṣe? ẹ bẹ̀rẹ̀ sí ń lo Prone lẹ́nìí kẹ́ wá jẹ́rìí ọ̀rọ̀ mi. ó yá. báyìí fún ọ níbi eré àkọ́kọ́ irú kan dùn mí. tí kò dùn ẹni ń kà mí lára gan. 7,200 àròkọ bọ́dúndé ni à ń kí àgbẹ̀. àrìnpa ní tọdẹ. ní ti ọdẹ. báwo ni a ṣe ń kí àwọn ahunṣọ àwọn tó ń hun aṣọ. ìbéèrè yìí kì í síbẹ̀ o. báwo la ṣe ń kí àwọn tó ń hun aṣọ. ẹ wá mọ̀ ọmọ ẹ lọ mú àwọn ìbéèrè tó kì. ṣé lè kí báyìí? ókè. àwọn tó ń hun aṣọ. ṣé kò ń ṣe pé ẹ kú iṣẹ́ náà ni? bẹ́ẹ̀ ni àwọn àgbẹ̀ yẹn náà lè kí wọn kú iṣẹ́. kí ni ẹ? ahunṣọ ẹ̀wọ̀n kú iṣẹ́ náà. wá rí àwọn yà o. ẹ mọ̀ pé wọ́n á ní tí nǹkan bá yà wọ́n ní ọjọ́ á yà o. ìyẹn ni wípé á dá o. ẹ pàtẹ́wọ́ fún mi. ṣé bí tí mo sọ náà ni pé ọjọ́ á dá o wọ́n kú iṣẹ́ o ọjọ́ á dá o. ẹ̀yin náà dẹ̀ gbà pé bẹ́ẹ̀ náà ni pé àwọn ìyá ọjọ́ á dá náà ni bákan náà ni kankan náà lájọ́ ń sọ. bẹ́ẹ̀ ni ẹ pàtẹ́wọ́ fún mi. ẹ jẹ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. ṣe ike ṣe Ọlọ́run. ìbéèrè ẹ jẹ́ wo. 18 lé ní irinwó lé ní ẹgbẹ̀rún kan. kí ni ọ̀rọ̀ Yorùbá fún ẹ pé òmíràn ni? giant. bẹ́ẹ̀ ni. òmíràn ni ìjà lọ ò lè wọ́jọ́ jámọ̀ ni òmíràn o ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ ṣòkòtò kí abọ́sá wéré dídì òmíràn. bẹ́ẹ̀ ni.
Ọ̀kànlé ní ogójì. Ṣé a lè pè ní àádọ́jì náà? Dá mi yọ ló yẹn. No, rárá mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ. Ẹ̀yin lẹ ń sọ sí mi lẹ́nu. Kí ló dé tẹ̀dẹ̀ ń sọ sí mi lẹ́nu? Mi ò dé sọ sí yín lẹ́nu. Ẹ̀yin lẹ ń fún ìbò yẹn. Mo mọ̀ pé àdásọ ni. Kí ló dé tẹ̀dẹ̀ ń sọ sí mi lẹ́nu? Ṣé wọ́n sọ? Ẹ ṣáà ti lérí pé ẹ máa ṣèkà fún mi níbí lẹ́nu. Ṣé ìkà lélẹ̀? Ṣé ẹ sọ òyìnbó àbí ẹ sọ òyìnbó? Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ ni, ẹ wá ń bá mi tì síta. Ẹ ń bá mi tì síta. Ẹ ń bá mi gbé lárugẹ. Ó yá. Kẹ́jẹ́ wo? 29. 29. Lé ní irinwó lé ẹgbẹ̀rún kan. Lé ní bẹ́ẹ̀ ni. Ibú ní ilé ẹja. Ilé ẹja. Isà ní ilé òkété. Kí ni Yorùbá ń pè ní ilé ẹyẹ? Ilé ẹyẹ. Ilé ẹyẹ. Ilé ẹyẹ. Ṣé kìí ṣe àwọn? Àwọn tó fi mẹ́ja. Kò ń ṣe àwọn tó fi mẹ́ja. Ilé ẹyẹ. Ilé ẹyẹ. Dòmí. Ṣé mọ̀? Ẹ mọ̀? Ẹ mọ̀ ilé ẹyẹ? Ẹ mọ̀? Ilé ẹyẹ. Pẹ̀lú gbogbo ChatGPT tẹ́ ẹ̀ ṣe yẹn. Ilé ẹyẹ. Ilé ẹyẹ. Ilé ẹyẹ. Níbo ni ilé ẹyẹ? Ilé ẹyẹ. Ṣé kí rọ̀ yín lọ? Tẹ́ bá lè ràn mí lọ́wọ́ tẹ́ẹ̀dẹ̀ ní yọ kúrò nínú owó mi, inú mi á dùn torí ẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ mi. Kò dẹ̀ ń ṣe tí a bá ń sọ ló ṣe pàtàkì, kò ń ṣe pé ta bá ń ṣe. So. Ìtẹ́ bẹ́ẹ̀ ni ìtẹ́. Kí wá ní ọ̀rọ̀ tí mò ń sọ ní gbogbo ìgbà yìí tí ó. Èwo lẹ ń sọ ní gbogbo ìgbà yẹn? Ètí mo ẹ̀yẹ sọ tán iná. Ẹ tún sọ. Ìbéèrè 1,250,000 Kí ni ọ̀rọ̀ Yorùbá fún ètò ààbò? Security nìyẹn. Insurance la béèrè. Ṣé mọ̀? Mo mọ̀ àmọ́ ó fẹ́ máa sálọ, ó fẹ́ máa sá padà. Kí la sọ ká tó bẹ̀rẹ̀? Ẹ sọ pé bó ṣe máa rí nìyẹn. Èmi dẹ̀ ní kò ní rí bẹ́ẹ̀. Ètò. Ramiyo. Ẹ dára o, kí ló dé? Ẹ sì fún mi ní ìṣẹ́jú àáyá bíi mélòó? Bíi 5 sí 10 kí n sáré. 1, 2. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ẹ ti ń fi mí sí bẹ́ni pé kí n má lè rántí ẹ̀. Ó dáa, máa kà sínú. Ẹ ṣe sùúrù. Ètò
ìṣúra àbí ìṣú àbí. àbí báyìí kọ́ rẹ̀ Ah, adójútòfò. adójútòfò. àbáyọ. Mi ò sọ dé mi ò tí ì sọ o mi ò sọ o mi ò sọ kí lẹ̀ sọ. mo ní mi ò sọ ṣé mo sọ ni Ṣé- mi ò sọ kankan. bá mi yọ náà yẹ mo fi òkè yẹn lẹ̀ mo mú náà. Olúwa o. olúwa mi èyí ò wá kà màmá ó yá. Ọ̀kan-dín-ní-ogójì lé ní igba lé ní ẹgbẹ̀rún kan. Tí Yorùbá bá sọ wípé ènìyàn ru etí ọmọlangidi. etí ọmọlangidi kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé ẹni tí ò kí ń gbọ́rọ̀. ẹni tí ò gbọ́ràn àgàgà ẹni tí kì í gbọ́ràn tó létí ikùn. ẹni tí gbọ́ràn ẹ jẹ́ ẹ bá ń gbà ẹ bá ń gbà. Ẹ fún mi látẹ̀wọ́ àtẹ́wọ́ tó rinlẹ̀. nínú ìbéèrè mi. Ẹ fún mi látẹ̀wọ́ tó rinlẹ̀. nínú ìbéèrè mi. nínú ìbéèrè márùn-ún. Mo dẹ̀ ṣe ẹyọ kan. àbí ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ẹyọ kan. No! Kí ló dé tẹ̀lé bàbí lọ́wọ́? Inú iṣẹ́ à ń dùn. Ìkànnì nífẹ̀ẹ́ mi. ẹ fẹ́ràn mi kì í mi jọ fẹ́ràn Èmi yín. ò fẹ́. Èmi lè ṣì fẹ́ràn yẹn ilẹ̀ fẹ́ràn mi. èmi fẹ́ràn yín gan. Ẹ ṣáà jẹ́ ká máa bẹ́ tó bọ̀. à ń bá bọ̀. ó yá. Okay. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe? Mo dàrú pé mo júbà ni o. wáyé bá. Ṣé pé wọn gbà sí gbogbo ẹ̀yin rúmọlẹ̀? mo sọ Àṣé ẹ̀ṣẹ̀ tèmi. mo sọ fún yín. ó yá. Ọ̀kándínlógún lé ní irinwó lé ẹgbẹ̀rún kan. ó dáa. Ọ̀rọ̀ onípọ́nà ni onípọ́nà ni àjà. àjà. sọ ohun mẹ́ta. Sọ ohun mẹ́ta tí àjà túmọ̀ sí. kí tún ni a lè pè ní àjà. Àjà. Àjà túmọ̀ sí ohun tó wà ní abẹ́ ilẹ̀. underground. Òun náà ni mo sọ pé abẹ́ ilẹ̀. òun náà mo wá bá yín sọ ní Ẹ Gẹ̀ẹ́sì. fún mi látẹ̀wọ́. ó tún tó kí tún ni àjà. Ó tún túmọ̀ sí wípé bó ṣe túmọ̀ sílẹ̀. ó dẹ̀ tún túmọ̀ sí ohun tó wà lókè. ok tọ́ba. Ẹ tún fún mi látẹ̀wọ́ náà. àbá yọ náà. Ẹ̀yin ṣàlẹ̀ ṣáà ń jẹ́ kí sáà máa ṣe bákanbákan. bàbá mi. Ẹ ṣáà fẹ́ yọ gbogbo owó ìtàn. bàbá mi nǹkan tó wà níbí. òkì. Ibo ló kì sí. òkì síbẹ̀. Ibo ló kì sí ibẹ̀ ibo. tí èèyàn bá ń ṣọmọ nínàkúnà. Ìnàkúnà kí ni. nǹkan tó wà níbí. Inú yìí ṣáà ń dùn pé ṣé kò ralẹ̀ níbí kan. pé bọ̀bọ̀ yìí ṣá. ẹ darí bọ̀bọ̀. ó dẹ̀ kí o. gan. Ṣé kò kí gan. gan. Mo ti. ìyẹn ti lọ. Ìyẹn ti lọ. So kí ni yẹn? Mi ò tí ì sọ. Ṣé ó gbọ́ sọ? Ta ló gbọ́? Mi ò sọ nǹkan kan. Ṣé o gbọ́? Mi ò sọ nǹkan kan. Kedere, ṣé o gbọ́? O ṣàgbọ́. Ó yá ìbéèrè. Ẹ̀tàdínníọgbọ̀n lé ní igba lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ìyàtọ̀ láàárín ìbákasẹ̀ àti ìbákà. Àti ìbákà. Ẹyẹ ni ìbákà. Ẹ fún mi látọ̀. Ẹjọ́ ẹ bá pàṣọ ẹjọ́. Ìbákasẹ̀ ńkọ́? Ìbákasẹ̀. Ìbákà yẹn ẹyẹ tó máa ń ṣàròyé ni. Àròyé ni ti bákà. Àròyé ni iṣẹ́ ìbákà. Ni iṣẹ́ ìbákà.
Ẹ fún mi látẹ̀wọ̀. Ó yá. Kí ni ìbákasẹ? Ìbákasẹ. Ìbákasẹ. Ó dẹ̀ dá mi lójú pé tẹ́ bá dọ́nà ẹ̀ máa rántí. Ohun tí mo ti rò ni pé bẹ́ẹ̀ ṣe lẹ́ nífẹ̀ẹ́ mi tó yẹn tí mo dẹ̀ ti gba ẹyọ kan kí n bá mi pajú ẹ̀dẹ̀. Pajú ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni Kẹfì. kó parẹ́ ná. Tí mo dẹ̀ gba nínú ẹ̀. Nínú kí nìyẹn? Nínú ìbéèrè yẹn. Mi ò fìdí rẹmi tán bẹ́ẹ̀ yẹn. Ó yẹ ká Ràkúnmí. Okay, ràkúnmí. Okay. Ire o. Olúwa ọba o. Ọlọ́run ọba o. Ìbéèrè mẹ́rìndínlógójì lé ní irinwó lé ẹgbẹ̀rún kan. Parí òwe Yorùbá yìí. Ológbò tí yóò pa àkèré. Tí yóò pa àkèré. Tó máa pa àkèré. Ológbò tí yóò pa àkèré. Ó máa kẹtàn. Fami lákẹ́ẹ̀tọ́. Bàbá mi. Ṣé mo láǹfààní láti bi àwọn èèyàn mi náà? Níbo ni mo ti sọ? Èmi ò sọ o. Nígbà wo? Nísinsìnyí. Ẹ̀yin lẹ sọ. Ológbò tí ó pa àkèré. Ṣebí ẹ wà ń bẹ̀ nígbà tí ọ̀gbẹ́ni Hunter tó sọ pé òun ò ń ṣọ̀rẹ́ mi pé òun mi kọ́ ló ń bá wa. Tó bá wá gbà ńkọ́? Mo mọ̀ ọ̀rẹ́ mi. Kò mọ̀? Èmi mọ̀ ọ̀rẹ́ mi tàjọ wa. Ó yá ọ̀rẹ́ yín wò. Ọ̀rẹ́ mi ni. Bàbá yẹn. Ẹ jọ wá. Níbo ló ti jọ wá? Ṣé bá jọ wọlé ní iṣẹ́ ẹ̀rí wa nígbà tá a jọ ń wọlé ni? Ó dáa, ológbò tí ó pa àkèré. Ẹ fún mi látẹ̀wọ̀. Adésàlẹ̀ odò. Akọ̀máfí tójú ti mú ẹ̀ àwọ̀ mi. Tójú ti mú ẹ̀. Àwọ̀ mi. Àlà omi lọ, àwọ̀ inú mi. Ìyẹn túmọ̀ sí pé ó máa wọ inú mi Adésàlẹ̀ odò. Ológbò tó lò wá ìyẹn ni wípé nǹkan tó ló máa ṣe yìí. Ṣé mo ti parí ẹ̀? Kí ẹ ṣe? Mo rò pé bóyá mo ti gba gbogbo ẹ̀ tán ni. Mélòó la gbádùn gbogbo ẹ̀? 350 lélẹ́gbẹ̀rún kan. Lé ní ẹgbẹ̀rún kan. Bẹ́ẹ̀ni. Pa òwe Yorùbá méje tó ní ọba nínú. Ọba nínú. Ó dá ẹ fi ṣe mẹ́rin. Ọba mẹ́wàá. Ìgbà mẹ́wàá. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé. Ẹnìkan ò lè lọ ilé ayé gbó. Bẹ́ẹ̀ni. Owó tún ni o. Bí àkárìgbò bá ti lè hùn kó mọ òun ṣe lè lórí gbogbo rẹ̀ mọ. Àmọ́. Wọ́n mò ń tún sọ fún yín náà ni torí òwe Yorùbá náà ni. Ọba dúró àkárìgbò ọba ni àfúnyín. Ẹ ṣé. Kẹ́ pé èèyàn dáadáa ni mí. Ẹ ń gbìyànjú. Ó dáa. A ò ní rírú ẹ̀ mọ́ lọ lábàbá lókè. A ò ní rírú ẹ̀ mọ́ lọ lábàbá lókè ìwà wọn. Òun ni kó máa dá wọn lẹ́jọ́ ọ̀rọ̀ ẹnu wọn. Ṣé ẹ̀kọrin bú mi ní àbí? Mo ń fún yín níta jí. Pé òkè ilé ọba tó jóná. Ilé ọba tó jóná. Ẹwà ló bù sí. Màmá Sàlámà Àbẹ̀ní ilé ọba tó jóná ẹwà ló bù sí. A ò ní rírú ẹ̀wọ̀n. Mo ti gbà á. Dámi yọ sóyè. Kí ló ṣẹlẹ̀? Kí ni túmọ̀ ẹ? Gbèsè ló kàn. Ta ló jẹ́? Gbèsè ló kàn. Kí ló
ló ṣẹlẹ̀? nígbà tí a pàdé ní èmi àti bàbá mi o tá a pàdé ní kíní bàbá K1 tá a ṣe Ọlọ́run Níbo ni mo ti lẹ̀? tá bẹ̀ sí sọ̀rọ̀ wọ́n ní báyìí ni èmi wọ́n adẹ̀ ń sọ mo ní Ọlọ́run jọ̀ọ́ tí wọ́n bá ti wá sí máṣọ ìwé kọ́ Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi o Ọlọ́run dẹ̀ wá ṣàánú mi báyìí ìbéèrè tó gbẹ̀yìn. Bọ̀ mi ò tí ì jẹ gbèsè o. Mo ní mi ò tí ì jẹ gbèsè. Kí ló ṣẹlẹ̀? Àfarabalẹ̀. Eléyìí tó wà níbí. Mi ò tí ì jẹ. Ẹ ti jẹ báyìí. Nígbà wo ni mo jẹ? Gbàdẹ́sọ̀ bọ̀ ti yẹ. Èmi kọ́ ni mo sọ. Sọ kí ni? Mi ò sọ kankan. Ń tẹ́ ẹ̀rọ lọ́kàn yín lẹ́ ń sọ síta. Ìbéèrè tó gbẹ̀yìn lélẹ́yìí o. Eléyìí ló gbẹ̀yìn. Sọ. Ẹ̀ta-lé-ní ọgọ́rin lé ní irinwó lé ẹgbẹ̀rún kan. Sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn orí rẹ̀ jẹ́ dòrémí. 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 Wọ́n ní kinní kan ò sí. Nìkan ò sí àṣepamọ́ ló wà. Àṣegbé kan ò sí. Dòrémí àṣegbé. Àṣegbé. Ẹ̀ ń sọ bí bẹ́ẹ̀ kò lọ mọ́. Dòrémí náà ni kò lọ mọ́ náà. Kò bá mi kò yówó kún wọn kò náà yẹn ni o. Àṣegbé. Ní ìgbà láíláí wọ́n máa ń pè ní. Àtijọ́. Dòrémí àtijọ́. A dẹ̀ gbọ́dọ̀ ní àsọ nǹkan láàrin. Àsọtán. Dòrémí àsọtán. Nkẹyọ kan. Àsọ kan tún wà. Àsọ kí gbogbo ẹ̀ ṣáà yìí. Àsọkún. Dòrémí àsọkún àsọyé. Ẹ fún mi látẹ̀wọ́. Ẹ fún ọ látẹ̀wọ́. Èló náà jẹ? Ẹgbẹ̀rún márùn-ún. Ìyẹn náà. Ṣèbókọ ẹyọ kan. Ó ti tán. Ẹ jẹ́ ẹ̀ ń san gbèsè mi. Ká lè gbà béèrè láti ìjà. Bàbá mi. Ẹ ṣé, inú mi dùn láti rí yín ní orí ètò lénìí. Ẹ ṣé púpọ̀. Mo mọ̀ pé wíwá yín ni láti wá gbárùkù tì mí fún nǹkan tí à ń ṣe. Ẹ fi ilé ọ̀nà sílẹ̀, ẹ ní nǹkan tó pọ̀ láti ṣe pẹ̀lú àkókò yìí lénìí. Ìgbà tí mo ní kẹ́ wá, ẹ ní kẹ́ jẹ́ kẹ́ wo àwọn nǹkan tẹ́ ń ṣe, ẹ pa nǹkan tì láti lè wá sí orí ètò Masọ̀yìnbó. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Iwájú lẹ máa lọ. Ẹ̀ní lọ sẹ́yìn lágbára Èdùmàrè. Ẹ̀yin àgbà máa ní ṣọ́ṣọ́ṣọ́ nílé atare kún. Ilé yẹn á máa kún fún nǹkan rere ni, nǹkan rere pátápátá ni ilé yẹn á máa kún fún. Ẹ ṣé gan ni tẹ́ wá lénìí. Ìrọ̀rí leléyìí o. Fún yín. Látọ̀dọ̀ Masọ̀yìnbó. Bẹ́ẹ̀ ni fún yín. Ẹ ṣé púpọ̀. Mo mọ̀ pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wáyé báyìí ẹ̀gbọ́n mi ò ní fẹ́ wá mọ́. Kí ló dé? Wá ní kí ni mo gbé nǹkan tí mo ṣe fún yín. Ẹ má ṣèyọnu. Ẹ sọ nǹkan tí ẹ fẹ́ sọ yẹn. Mi ò sọ nǹkan kan. Ẹ ṣáà jẹ́ ká máa bé tó bọ̀. Ẹ gàṣẹ àwọn kílìṣì ni wọ́n ń ta, ọ̀rẹ́ mi ló ní iléeṣẹ́ yẹn. Nǹka fún yín ní eléyìí. Àwọn ìwé wà ń bí náà fún yín fún ní kíkà. Ọ̀rẹ́ mi kan ló kọ eléyìí, ó ṣèyí fún mi. Eléyìí náà màmá wa kan ló kọ, àwọn màmá Amúrádùn Àfìlàkà. Níbo mo sọ? Mi ò sọ nǹkan kan, mi ò tí. Ó kàn fẹ́ já mo dẹ̀ hàn padà. Hàn ó jábọ̀, mo mú. Jésù kórè dà sílẹ̀, mo hé. Ìwé yìí fún kíkọ nǹkan tẹ́ bá wà nínú eléyìí ìwé fún nípa
òwe ìjìnlẹ̀ òwe Yorùbá. Eléyìí náà òwe náà ni, ṣùgbọ́n eléyìí ó ní àlàyé kíkún sí ju ti eléyìí lọ. Èèyàn kan náà àwọn òwe tó pọ̀ ni. ó pọ̀ nínú ẹ̀ nínú eléyìí gan. Ó tó bí 3,000 òwe tó wà nínú eléyìí. Ẹ ṣeun gan ni. Eléyìí náà aṣọ ni látọ̀dọ̀ àwọn Fabric Place. Bí mo ṣe máa ń sọ, wọn ò fún mi láṣọ lọ́fẹ̀ẹ́ rí, ṣùgbọ́n wọ́n ní kí n máa káṣọ fún yín. Aṣọ náà dẹ̀ rẹwà Ó púpọ̀. rẹwà, nǹkan fún yín ní Wọ́n ṣe. eléyìí. Kí ló tún wà ń bẹ̀? Eléyìí kẹ́ máa fi fa, kẹ́ máa fi mú mi. Gègé yìí àwọn kan náà kó fún wa, àwọn olùkọ́ ẹgbẹ́ àjọ olùkọ́ Yorùbá ní Amẹ́ríkà, wọ́n kó ó pọ̀ fún wa, wọ́n ní ká máa pín. Eléyìí náà wọ́n ṣe fún wa ni, wọ́n ní ká má dárúkọ wọn pé ká máa pín. Wọ́n ṣe. Eléyìí náà láti máa fi fa omi mu. Ẹ ṣé gan ni o, inú mi dùn láti gba àlejò yín o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ, nígbà tẹni tó lọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ, tí ṣe àgbẹ̀rẹ̀ bá mi Elédùmarè tí ń gbé náà pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àtúntì ṣe tẹ̀mí o. A tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí. Tẹ́ bá fẹ́ gbọ́ àbẹ̀ fẹ́ kópa lórí ètò yẹn, fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wà ní sáà yìí. Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi, Èjì Ọba nínú ọmọ ọlálẹ́ máa jí gbàgbọ́n ra erégbé di sọ́ọ̀dọ̀ fi rògbò erégbé dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédè jí ọba. Ire o! Pum! Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Máa sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Máa sọ̀yìn bó, má